Mátì ẹ̀wọ̀ rí nípa kìíní, ó sọ pé o bá dìtú bẹ́yẹn, get out, má wọrí, o wà òkè fẹ́mi, ṣùgbọ́n tí o bá dé ń sìn wà tó fáyín sí, tèmi dé wà, tèmi wà fúta ju gbogbo yẹn lọ, ṣùgbọ́n mo ṣáà jọ́mọ gidi ṣáà ṣe jẹ́jẹ́, kò dẹ̀ understand mi.